Pàtàkì lọ́jọ́ ìbí jẹ́ ọjọ́ ńlá láyẹyẹ mọ́ ni. Ọjọ́ tí ìyá ń fomi Jésù rẹ̀ àti wáyé ọmọ bí ṣe ń gbin kìlá máa yọkun nímú. Ọkàn bàbá mọ́ ṣe gúlégúlé. Ọjọ́ obìnrin bá ti lóyún ló rọrùn. Ó díndín oṣù mẹ́sàn-án ọgbáko ni òní fi gbádùn ara rẹ̀. Bó bá tún wá dọjọ́ àti bí ẹlẹ́kọ̀ọ́rùn á mọ́ polówó. Aráyé máa múra jura àwọn máa palẹ̀ mọ́ àti gbajú àti gbàlù. Bó bá ṣeé ṣe kí wọ́n kọ fún èrè. Bàbá ń bá rìn bá ti láwìn jòjòló àwọn ń bá tún dé. Iṣẹ́ tún bẹ̀rẹ̀ bó dídí ọdún mẹ́ta kọrin. Bọ́mọ oúnjẹ yeye ò ní jẹ, bọ́mọ ogun yeye ò ní mu. Bó bá kọ̀ tí ó sùn, yeye aláwẹ̀ òbí kan sẹ́nu toró ní gbọ́ngbò òun kan ò ní fojú kan run. Àwọn àgbà wí bẹ́ẹ̀, àwa náà sì fojú rí. Ìyá ọdẹ ń jẹ kẹran ó tó délé. Òtítọ́ lọ̀rọ̀ ń wò wípé bọ́dẹ bá ro ṣẹ́ bó bá ròyà. Bó bá pẹran kò ní tẹ̀lé kankan, iṣẹ́ ni bàbá ń ṣe kóúnjẹ ó tó délé. Torí bọ́ọ̀dẹ ọdún bí ìfẹ́ nílùú rí. Èyí á máa fẹ́ kó àsùn dá máa mógun jani. Ọkùnrin làjà, iṣẹ́ lọkùnrin ń ṣe kọ́mọ jọjọ lóríire. Bàbá wa lóbìí bí wọ́n tọ́jú wa bí wọ́n sì tọ́jú wa kágbá kájàrá. Ṣùgbọ́n gbàrà tá a bá ti gbọ́njú tá ò kú ní rèwerèwe ẹjẹ́ àṣàpá tiwa. Mo gbóṣùbà ràbàdẹ̀ fún gbogbo àwọn abiyamọ̀nú ayé. Ẹni ṣẹ́kù sí ní gbádùn ọbẹ̀ gbogbo wa la ó jẹun ọmọ ká tó lọ. Ìyá oníwúrà iyebíye nílé ayé. Mo mú kán bá tún wà lójú dáyàmọ́ndì lọ ẹjẹ́ fi wé wọn. Òbí àtàtà ò ṣe fowó ra bàbá lógún ẹrú tá níwọ̀nba ọmọ tá kó fún wọn kò tó fi dúpẹ́ òre. Abiyamọ kú ọ̀rọ̀ òrìṣà bí òbí ẹni ò sí láyé. Bàbá lówó wọn a máa fẹ́ wa. Bá ò sì tún ní wọn a máa fún wa ní jíjẹ ní mímu tágbára wọn ká. Òbí lè fọ́ra wọn sí wòówò kọ́ lè dáṣọ lọ́mọ. Wọ́n lè yọ àjò tó sọ ẹ̀mí wọn kọ́ bọ́mọ wọn sì gbọ̀ràn alákejì lọ. Òyìnbó akéwì ta ni mo sọ gan torí ẹni bá fẹ́ pọnmi sí dandan ni kó tagada ẹnu. Akínyànlá o Olúwa ṣeun Elizabeth ní Olúwadì fún arẹwà obìnrin rere lọ́ọ̀dẹ̀. Akíkanjú obìnrin tí ń yé bí àgọ́ ẹlẹ́yinjú ẹgẹ́ ọlọ́kàn tútù bí àdàbà tó bẹ̀rù Olúwa olùtọ́jú ọmọ abiyamọ tí kì í kọyán ọmọ kéré. Àpẹẹrẹ obìnrin rere láwùjọ àwọn abiyamọ. Mo ti ń rẹ́rẹ̀wà nílé ayé Elizabeth yìí pọ̀ jù. Ẹwà wo yánú ní. Olóríire lọkọ tó fẹ́ ọláyà alábùkún fún la ó máa pè é láàárín àwọn ọkùnrin. Olúwa ṣeun o ẹlẹ́wà wò má lè lọ àwòdámi ẹnu àwògbàgbé ibi jẹ́ ènìyàn ti ń bọ̀ àṣà ìrántí ibi tó ń lọ. Ẹwà yìí kù wáyà. Akọni obìnrin o àwòtagìrì pera níjà. Onígboyà obìnrin ọlọ́gbọ́n tí fọgbọ́n tọ̀dẹ̀ tòlú tún lè ṣe. Jẹ́ ń dára ṣẹ̀ṣà o délé bàbá tó bí ọlọ́mọ ni. Ẹgbẹ́ o ọmọ níṣà fi agbóhùn àkàlà. Ọmọ erin jogún ọlá o. Ọmọ òṣèlẹ̀kùn palẹ̀kùn dé àríjì odò lójú ogun. Ọmọ ẹni dúdú ò sí nílé pupa tó wà nílé ọmọ bẹ́ẹ̀ ṣe. Kò tóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà ó dà kì í ṣe lẹ́gbàá ilé. Wọ́n mú mi sẹ́mísẹ́mì ní Mẹ́kà àwa mú mi odò ògùn. Wọ́n ń gun òkè àràfà ní Mẹ́kà àwa ń gòkè Olúmọlẹ́gbà àti wa Ẹ̀gbá ráńpẹ́ màjò. Jòjò mẹ́fà ẹ̀yin lọ́mọ ajógbẹ̀rú má máa jógbẹ̀kọ́ torí ẹrú ní sí ní ẹ̀kọ́ kì í ṣènìyàn. Ọmọ atẹ́niwẹ́jọ wíjọ tí ìròrí rẹ̀ ń gbọ́nlẹ̀ tẹ́rẹ́tẹ́. Ìwọ lọmọ ìjẹmọ̀ àkọ́mọ ìyàrá àtàgé ọmọ wọn nílẹ̀ àbókí. Ọmọ lálásù ìgbógun gbàlà ẹ̀rí oyè ìyá rẹ̀ ọba bàbá rẹ̀ ọba. Olúwa ṣeun o ti ṣe yìí wá ṣe mí lọ́pọ̀lọpọ̀ láṣẹ lẹ́dùá. Ọdọọdún lórógbó ń yọ lọ́tún lọ́tún ló máa yíya. Gbogbo ọdún ní gbàgúdà so tọ̀tún ló máa ríre lọ́tún.
ayọ̀ ìtìrẹ́ aláyìn tọ́tẹ́bí. Èmi lògùn tó yìnbó Benedict oyè Bọ́lá Olútọ́lá Èkó wẹ́lẹ́wẹ́lẹ́ ìwọ ayé kò ṣe ló kò ṣe pa àgbọ̀n mo ní kálukú pọnmi lóko èrò tí ó pọnmi lóko ń gbàgbọ́ tẹ́.